Àbíkẹ́. Ọ̀rọ̀ ọjà ojoojúmọ́ àwọn àtọkọ ẹ̀ yìí. Ó yẹ ti dẹ̀ẹ́lẹ̀ díẹ̀. Òkú ọdún mẹ́ta ẹ̀yin méjèèjì ò ń ṣàjòjì sàárè mọ́. Àbámọ̀ tí mo kọ́ ṣe láyé mi ni pé mo fẹ́ dé Sùúrù lọ́kọ. Ǹbá mọ̀ pé ewé ayúnilára lé pín. Ǹbá má ti súnmọ́. Àbíkẹ́, ṣé ewé pín náà wá burú bọ̀ mi? Èèyàn ń fẹ̀sọ̀ já ni. Sùúrù lọ́ọ̀sẹ̀. Ṣé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ló ti wá padà rí? Ta ni? Ká sì máa wọ ọkọ rẹ̀ tó ń wá lálẹ́ àná. Ọ̀nà máa mú ti pàdé rẹ̀ lánàá. Mo wí fún ọ pé kì í ṣàrògbó. Ṣé o ṣe o? Ó ṣe wá ṣe báwọn. Bíbó. Ló ń bepo láláì ṣòṣà aládójú. Àbíkẹ́, ìyín ò ní mi nígbà. Ìnígbà rárá ni o. Ìnígbà kọ́ mọ́ ọ̀rọ̀ kan mi fi ń fọ́kọ mi ṣeré o. Ó dà o. Ó yí àtètè bomi fún. Ó ń wúkọ̀. Àbòsí pọ́ọ́kù. Àbòsí pọ́ọ́kù. Omi wá kó o fún un. Kásì, ẹ̀ ń bọ̀ bomi. Ń bọ̀ o.